Àpèkẹ́ ògbó mo rí bá bàbá mi. Àpèkẹ́ ògbó ọmọọba lùràwọ̀. Èmi ò lè ṣe kí n má kí ọmọ Adéọlá. Bí n bá ṣe tẹ́tí wọ́n sì máa kí bàbá mi. Ètè ìsàlẹ̀ mi á sì máa gbọ̀n pẹ́pẹ́pẹ́. Adéníga Àpèkẹ́ mo yá rí bá bàbá mi. Àdáṣe ní mọ̀ bàbá ọlọ́run mọ èèyàn. Àpèkẹ́ ògbó mo rí bá bàbá mi. Ìfàsayọ̀ aláṣẹ. Ẹ ṣeun ẹ kú ànẹ́wọ́ sí mi yóò ṣẹ gbogbo àdúrà tẹ ṣe fẹ́mi yóò ṣẹ oṣù onímọ̀ wá ọlọ́run onípa wá lẹ́kún ifá ó gbé wá rún mọ́lẹ̀ àtúntà wá ṣe mo kí bàbá aláwọ̀ ojú kókó Àpèkẹ́ ògbómo mo ní bóyá torí àbọ̀rúbọ̀yè tí ìṣẹ̀ni ọ̀nà dákúndábọ̀ fìyè dénú wọ́n máa kàn bóyá ajá nìkan ògbóló ní iṣẹ́ rẹ̀ Àpèkẹ́ ògbómo rí bá orin mi lónìí. Àgbàrá ńlá ní ebè tí poroko Ìfàsayọ̀ adé fún ìbà tí sọmọ bíbí Elédùmarè ìjẹ́ǹbá bàbá ìbà yèyé ìbẹ̀yìn àgbààgbà tẹwà ń kálẹ̀ àtẹ̀wé àtàgbẹ́já máa rí bá aká tó ṣohun gbogbo èrò ìpò èrò ọ̀fà ẹja máa rí bá aká tó ṣohun gbogbo Àpèkẹ́ ògbó mo rí bá orin ìyìn lónìí òní jẹ́ ẹni abẹ́ ẹ̀ lọ́wẹ̀. Ìmọ̀dún ẹlẹ́rìn mọ́ta ní pópó ìlú owó Ìfàsayọ̀ aláṣẹ ń wó sí ìmọ̀ kí bàbá rẹ̀. Ìmọ̀dún ẹlẹ́rìn mọ́ta nílé ìlú owó ẹ̀yin lọ́mọ eléwé ládọ́gba ìmọ̀ràn mọ́wógún níwò ẹlẹ́rìn ẹ̀yin lọ́mọ gágá ti gá èyí tó yà dínà ẹlẹ́rìn ní pópó ẹlẹ́rìn lọ́jọ́ ọjọ́ sí. Kọjẹ́rẹ́ ẹlẹ́rìn ó lè roko wọ̀n fáwọn ilé ròdò lọ́pẹ́lọpẹ́ ọ̀yájú kan ọ̀yájú kan ọ̀mọ̀ràn kan wọ́n ní ẹja rẹnu gbóngbópó lówó ẹ lọ́rọ̀ èmú dẹ wá gbópó lówó wọ́n ní ẹtọ́jú afọ́jú méje abuké méje aràrá méje adití méje abuké lọ́kọ̀ kẹnu mọ́lẹ̀ ń pópó lówó ingegi lọ igi ń dún kàràrà igi ń dún kororo kíní kan dún wìrìwìrì níkùngi abuké sẹ́dùn lẹ́ omi rúgbó àánà kẹnu mọ́lẹ̀ ń pópó lówó òun náà ingegi lọ igi ń dún kàràrà igi ń dún kororo kíní kan dún wìrìwìrì níkùngi àárá sẹ́dùn lẹ́ omi rúgbó ara náà kẹnu mọ́lẹ̀ ń pópó lówó òun náà ingegi lọ igi ń dún kàràrà igi ń dún kororo kíní kan dún wìrìwìrì níkùngi àárá kẹdùn lẹ́ omi rúgbó adití tí ọ̀gbọ́ yàgò tí ọ̀gbọ́ ń sún rárá òun náà kẹnu mọ́lẹ̀ ní pópó lówó òun náà ingegi lọ igi ń dún kàràrà igi ń dún kororo kíní kan dún wìrìwìrì níkùngi adití ọ̀gbọ́ yàgò adití ọ̀gbọ́ ń sún rárá adití òun lọ padà wá gègé òun náà ga pópó lówó ìmọ̀dún ọgbọ́n ẹnìkan ṣòro ìmọ̀ràn ẹnìkan ọjọ́ bọ̀rọ̀ ìmọ̀ràn tẹ́nìkan gbà lọ́jọ́ ọjọ́ kìíní àná lórí ẹ̀sán lọ́jà sí adélé sọlú mọ̀dún ọmọ alóko tòun ti hó lábẹ́ aṣọ ẹni ìmọ̀dún bá fokó bàbá ọba lóyún dájú ṣáká ọmọ ọlọ́tán lára olúwa rẹ̀.